Gece gele yok mu? Valla ya Gugu Mori. Gidelim. Boni Mori. Bu bu. Bu. İzi kare. Ama mi çukuru çukuru. Wesin ya go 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 balo. Ani wesin ya go balo. Mami. Shake bombo kare. Shake bombo. Oh ya Rike. Mami ya Rejo. Mami ya Rejo. Rike o. Ṣé gbogbon báyìí? Tọ́tọ̀ ẹ wá ìdí ló ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ yìí náà. Òun kọ́rè ìdí yóò gbọ̀n. Mọ́mí, ṣòkòtò yìí ló. Thank you.